Joseph àti Súlè wọ́n láwọn ń lọ lé baálé ìgbìrà kí la wá mọ̀ tó ṣẹlẹ̀ lọ́hùn nílé baálé ìgbìrà. ẹ̀sìn wọn dọ́nà. mi ò ṣe dìnnà mo sì dé sálẹ̀. Bàbá Wálé ó fi àwọn olóyè ilẹ̀ ó sin ọmọ kéékèèké lọ. ṣé ń gbàtọ́ wá darí dé ó padà sí ọ̀dọ̀ àwọn olóyè lókè. lórí òkè ìgbà tí mo darí dé mo lọ rèé mo lọ rèé gbọ̀nsẹ̀. Bàbá Wálé ó sì ń purọ́ pẹ̀lú gbogbo ewu tó wà lórí ẹ yìí àgbà máa ń tara ẹ yìí. lóòótọ́ ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ sẹ́ẹ̀rí mo sì wí ni pé mo lọ rèé gbọ̀nsẹ̀ mo lọ rèé tọ̀ ni kò sẹ́ni tí ò lè sì wí o ìran sọ̀rọ̀sọ̀rọ̀ ní máa sì wí ìwọ gan bó ṣe wà ó lè sì sọ kò sẹ́ni tí ò lè sì sọ àbí ta ni ò lè sì sọ. Bàbá Wálé irọ́ lẹ̀ ń pa ǹjẹ́ ẹ rántí ọdẹ kan tó rí yín nínú igbó ìsàlẹ̀ odò lọ́jọ́ 15 oṣù tó kọjá. ṣé ìsàlẹ̀ odò ẹnikẹ́ni ló lè lọ wọgbó ló lè lọ ìsàlẹ̀ odò ṣé ìwọ ni ká tó lọ ìsàlẹ̀ odò níbi inú igbó ṣé ìwọ ni. ọjọ́ tá à ń wí yìí ẹ lọ sí di igi ọ̀bọ. gbogbo igi lèmi kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ o èmi ò mọ̀ ọ̀kan yàtọ̀ sí igi èpo ọ̀bọ o. ó dáa ṣùgbọ́n ọdẹ tó wà lórí ẹ̀gùn orí yín tẹ́ pa èpo ọ̀bọ sápò. ní kí lọ́kàn léèyàn kí lọ́kàn dẹ tí ń gẹ̀gùn torí tèmi èpo ọ̀bọ àwọn àgbà ni wọ́n máa lò fún èpo ọ̀bọ kí lọ́kàn tọ́ dẹ yóò jẹ́ èpo ọ̀bọ ní àbí